Mo ti lọ mọ àṣírí nǹkan tí ń fa ìdàgbàsókè nílùú Èkó. Ohun tọkọ bá ní, aya ló ní. Ohun ọkọ bá ní, aya ló ní. Iṣẹ́ èṣù ni. Iṣẹ́ èṣù ni. Yóò dáná mọ̀ sílẹ̀ lẹ́nu kó fọ́ orí ẹ̀ dànù. Ohun tọkọ bá ní, aya ló ní. Ntaya bá ní, ọkọ ló ní. Kò gbé mi. Sanyeri kan gba gbogbo wa tá a gbọ́dọ̀ tèmi. Iná ni. Gbogbo èèyàn ló mọ̀ mí nílùú pé ìyàwó ẹyọ kan mo ní. Ó wù mí kí n fẹ́ méjì lé kọjá mẹ́ta. Ṣé ntí hàn mẹ́tẹ̀ẹ̀ta bá ní? Ṣé mi ni mo ní o? Mi jẹ́ ìgbà mọ́jẹ̀ ká gba gbogbo ẹ̀. Ṣùgbọ́n ẹ gbọ́ náà, iṣẹ́ àti ọdún tó lọ gbogbo ẹ̀gẹ́ mu ti kó fún. Bàbá Sọjà, arákùnrin tẹ jẹ ní gbèsè, kí ló dé tẹ san gbèsè rẹ̀? Ẹ dákun ẹ jẹ́ á fi èèpẹ̀ ká fi bo ọmọkùnrin yìí ká fi bò láṣìírí.